Ọkàn dúdú àpamà orí olè. Ọ̀kíáríwè ní èso náà wégbé. Ọ̀nà jìmà níbi ẹ̀dọ̀ yazijama. Náà zẹ̀wẹ̀ àtàrùnú gbẹ̀ ké má yà sẹ̀ ẹ̀wọ̀ ìbò wẹ́dọ̀ ọ̀dìyàn. Vìyéké nọ́nà wè náà sẹ́ ọ̀nà yọ bàrà náà gẹ̀dọ̀ yazíégbé yagbọ̀n. Ẹ̀wọ̀ ya fẹ́ ràmù ègbé máa yé wọ bàrà náà gẹ̀dọ̀. Ọbàrà náà gẹ̀dọ̀ ràmù ègbé ọ̀rà yé wọ sàgbáyé òsànú gàzí. Ọbàrà náà gẹ̀dọ̀. Ọba ne ogi kọlẹ̀bẹ̀. Oye kene máa dọ̀jọ́. Ọ̀pọ̀rùnú ní pọ̀wá o. Nọ́ tó táyù pólòdẹ̀ agbá orí màá nẹ́dọ̀. Nọ́ yún tètè nà gúgbé sọ́mà. Nà gá ní gọ́mà. Òsànàkú odìn. Ọ̀wẹ́ ìjẹ́wàá àágẹ́ ọba sẹ́. Ọba ẹwà n'oge níwó. Ẹ̀rẹ̀wẹ̀ wúkàrè ọmọ ẹ̀mà níbi ẹ̀dọ̀ ìgbé. Ìjì ya fẹ́ẹ̀fẹ́ ní zẹ̀wẹ̀ ètẹ̀mọ̀ ìmà níbi ẹ̀dọ̀ ya fẹ́ẹ̀fẹ́ wẹ̀ ní bá wọn ẹwà ògidì gan ọjẹ́ yájọ́ tọ̀. Ọzọ ọ̀ra ètẹ̀ ọ̀tàrùnú wẹ̀ ọba wọn mọ̀sẹ̀. Àràmì ọba wọn ìmọ̀sẹ̀ gbósèrò dẹ́gbà. Ọ̀vẹ́ ni mànẹ́mà náà gbọ̀n ẹni wẹ́ ẹ̀gbọ́ abáwà ló gẹ̀dọ̀. Ọ̀hùn osisi ra ụmọdé ìrìn ìnáwó kan gbọ́ kọ̀nyọ̀ rẹ̀. Ètẹ̀rí dìnnẹ̀ ùrọ̀pọ̀tà ìbá ni ọ̀nà ẹ̀ wẹ́ ọba wọn ọ̀ ìbábà. Òsànúdàzì òsàdó òsàgbégbégbé. Bẹ́ẹ̀ni kí á pọ́n wọn bá wà ló gẹ̀dọ̀. Èrí kí á bẹ́ pọ̀ mí bí ọba dúdúdú. Erunda aosiogi aya omoku ato legan serio na mi ewu viojo awa no nedo awa no ni yoba ewa ogidi gan imomo sanupo geva obi ogiso owodo obi eweka obi oba adesagbon obi akezwa ni sonoro obi oba erediawa ọba nọrẹ dòdì àwànẹdò ọmọ náà bá ẹwà ògidì gan ìpọnmẹ nìgè ya fẹfẹẹfẹ erunda egbe náà ẹdọgà amòsè egbe nìkan mi mú ọyẹgbà amòsè abẹ nìgè ní gọba èrèdì àwà ní ma sọtẹ wà abẹyẹ gẹwà ògidì gan wà abẹyẹ sọtẹ erunda ta dùwẹkì náà rí ẹ. Ma ya mwe gbe do toy mo apibi edo ya fe jobe dene na ya ti oba wan no gedo ga to pe Isee.